Àwọn yẹn ti ń padà lẹ́yìn díẹ̀ díẹ̀. Mo fẹ́ bẹ̀ gbogbo wa ní o. Mo fẹ́ bẹ̀ gbogbo wa ní o. Gbogbo oníṣẹ̀ṣe pátápátá. Gbogbo ìran Yorùbá àti ìlú àgbẹ̀. Ibi òkú ló wà lójú ọpọ́ yìí o. Àti tá a bá tọ́ra wa o, òkú ti dé. Àfi tá a bá tọ́ra wa ló kù. Ibà ní gbogbo àwọn tá a wà nínú ilé Ifá yìí àti gbogbo olùgbé ìran Yorùbá Ifá láàlá làáfíà. Ifá ní àrùn gbénu wa. Ifá pé wọ́n ti rí nǹkan mọ́ ọdún mẹ́rin orílẹ̀-èdè yìí. Ifá ní gbogbo afẹ́fẹ́ tí ń tinú ilẹ̀ fẹ́ jáde àrùn ní fẹ́lú wa. Ifá yìí pé àrùn tí wọ́n fẹ́lú wa ibi tí ń wọlé náà nípa gbogbo agbára ta ní. Ifá ní àpò òkú ti dé sórílẹ̀-èdè yìí kí gbogbo wa wá lọ rèé múra bá a gbójú lóògùn bá a tọ̀ra wa ní Ifá lóògùn ò jẹ́ mọ́. Bá a ṣe bọ́nú ogun yìí nípa wí ká tètè múra ká má sọ pé ẹ babaláwo wọ́n máa rúbọ lókè tàṣẹ kálukú wa ní ká lọ rè é rú ẹbọ yìí nílé wa. Gbogbo wa ní bọ́ ní ká lọ rè é rúbọ yìí o tó o bá pọ́ lu o bó ti rìn ẹ́ fi ilẹ̀ ṣùgbọ́n má gbàgbé lójú ọpọ́ tèmi ń wo lójú ọpọ́ yìí gbogbo tó bá lójú ní àmọ̀ pé ikú rẹ̀ àrùn rẹ̀ ó rè é. Kíkú tó yá ọmọ bá a pawọ́ ẹja lọ rè é rú ẹbọ yìí. Gbogbo àwọn yóò máa ń wọ́n rúbọ o ṣùgbọ́n ẹbọ tó máa kárí ayé ni tó gbọ́dọ̀ kárí gbogbo ìlú wa ni tí wọ́n ṣe é rú bìkan. Ibi tẹ́mi tó bẹ́ẹ̀ bẹ̀ wá nítorí wá dá sí ọ̀rọ̀ Ifá ní ìlú Ifá ní kí gbogbo wa ká lọ rè é ní ìpín ní fáìlì wà lẹ́bọ. Bàbá Ifá ní kẹ́ ẹ jíjẹ́ fún Ọọ̀ni ẹ jíjẹ́ fún bàbá Ọọ̀ni pé ilẹ̀ ìbẹ̀ yìí ó lọ jẹ́ pèsè ọtí wọn kò fún ọtí lọ́pẹ́. Ẹbí fún Ọọ̀ni pé Ifá sọ bẹ́ẹ̀ wípé ilẹ̀ yìí orílẹ̀ òtúfẹ̀ yìí ó ní Ọọ̀ni jẹ́ onígbèsè ọtí bẹ́ẹ̀ ni ó ní Ọọ̀ni jẹ́ onígbèsè ọtí o ó lòun ó gbọ́ tí òun lọ́wọ́ wọn. Ifá ní ká sọ fún Ọọ̀ni pé kó lọ rèé ra ìgbín kó fọ́ ìgbín sínú abọ́ kan kó ṣẹ́ obì sínú ẹ̀ kó wá da ọtí sí kó wá wó tẹ̀yẹ sí kó wá.